Pick it up. ẹ jọ bọ̀ báyìí. mo wà wọ́n. No, yẹn kan. Ẹ kúrò mbẹ, a tiẹ̀ má lọ bẹ. Ó yẹ jálọ. Action. Èyí máa rí gbogbo òkè. Ìràwọ̀ pọ̀ lójú ọ̀run lálẹ́. Ọlọ́mọdé àdàgbà. Ókè ó yá. Pick it up. Action. Èyí máa rí gbogbo nǹkan. Ìràwọ̀ máa pọ̀ lóru yìí. Alẹ́ la wà. Ìràwọ̀ lọ pọ̀ lójú ọ̀run. Títóbi fún Ọlọ́run ẹlẹ́dàá. Ọlọ́mọdé àṣàgbákò. Kí ni ṣe yá yìí? Kí ni ṣe yá yìí? Ìmọ̀ ìríran. Ìmọ̀ ìríran. Kí ni wàá ṣe yá? Náà máa tọ́ fún. Kí ni ṣe yá? Ẹ̀dùn ẹ̀jẹ̀ sáré àjọ ṣẹ̀ṣẹ̀. ṣé ìrọ̀lẹ́. Pick it up. Ọmọ yẹn tí mo gbà tó fẹ́ para mi. Action. Ẹ̀yìn àjọ gbogbo. Kí ni ṣe yá yìí? Ìmọ̀ ìríran. Ìmọ̀ ìríran.